kí ni orúkọ yín and oyè tí ẹ dì mú. Orúkọ mi ni Olóyè Ṣàngówálé Babalọ́lá tí mo jẹ́ àrólé Arápámisẹ́rẹ́. Mo jẹ́ ọ̀tún òpẹ́rẹ́ Oníṣàngó Ọ̀yọ́. A ti ń gbọ́ fìtínfìtì, a dẹ̀ ti ń rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, àmọ́ a fẹ́ mọ èyí tó jẹ́ bóyá ó ṣe jẹ́ bó dẹ̀ ṣe rí. Ẹ bá a sọ díẹ̀ yànnàná fún wa nípa òrìṣà, ẹ̀sìn ìbílẹ̀ àti ìṣẹ̀ṣe. Nǹkan ẹyọ kan náà lè fẹ́ pín sí mẹ́ta. Ohun àkọ́kọ́ ni pé òrìṣà òun náà ló ń jẹ́ ẹ̀sìn ìbílẹ̀. Ìṣẹ̀ṣe yìí kì í ṣe ẹ̀sìn o. Iṣẹ́ tí àwọn bàbá wa ń ṣe, iṣẹ́ ìṣe wọn ò ní ìṣẹ̀ṣe. Iṣẹ́ ìṣe wa pàápàá jùlọ nílẹ̀ Yorùbá ò ní ìṣẹ̀ṣe. Ẹ̀sìn òrìṣà yìí káàkiri àgbáyé ni, kò síbi tí òrìṣà ò sí. So òrìṣà tá a bá ti lè fún ní orógbó, fún lóbì, pẹran fún òrìṣà wa nìyẹn lórí àwọn ọlọ́run wa. Ìṣẹ̀ṣe wa